tẹlifíṣàn Yorùbá Tòótọ́ ti gbọ́ àṣírí ìdí tí wọ́n fi ìjà tí wọ́n fi ń wà láàrin ọlọ́lá jùlọ gómìnà Ṣèyí Abíọ́dún Mákindé ti ìpínlẹ̀ Ọ̀yọ́ àti gbajúgbajà akọni ọmọ Yorùbá ni tó jẹ́ ajìjàǹgbara fómìnira ilẹ̀ Yorùbá olóyè Sunday Adéníyì Adéyẹmọ ẹni tí ó gbajúmọ̀ sí Sunday Ìgbòho tàbí Ìgbòho ṣá àṣírí ìdí tí ìjà tó fi wà láàrin wọn àti gómìnà Ṣèyí Mákindé tí àárín wọn ò fi gúnrégé ó ti tú sí tẹlifíṣàn Yorùbá Tòótọ́ lọ́wọ́ o tó sì jẹ́ pé nítorí àwọn ọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ ààbò ìpínlẹ̀ Ọ̀yọ́ ni la gbọ́ pé ó fẹ́ máa fa wàhálà láàrin àwọn adarí méjèèjì yìí. Fún àwọn tí kò bá mọ̀, gómìnà Ṣèyí Mákindé ti ìpínlẹ̀ Ọ̀yọ́ ó ní olóyè Sunday Ìgbòho ló ń ṣiṣẹ́ fún tẹ́lẹ̀ kó tiẹ̀ tó di pé Sunday Ìgbòho bẹ̀rẹ̀ jàǹgbara fómìnira ilẹ̀ Yorùbá ìyẹn kó tó di ẹni tí àwọn ọmọ Yorùbá kàn láàyò. Ṣùgbọ́n lẹ́yìn tí àwọn agbófinró tán kọlu ilé olóyè Sunday Adéyẹmọ ìyẹn Sunday Ìgbòho ìní èdè àìyedè ìlú ti bẹ́ sílẹ̀ láàrin wọn àti gómìnà Ṣèyí Mákindé nítorí pé kó tó di àsìkò náà ìyẹn síwájú àsìkò náà ìní gómìnà Ṣèyí Mákindé àti Sunday Ìgbòho láàrin wọn ò ti gúnrégé. Ara ẹ̀sùn tí wọ́n sì ń kàn ní pé gómìnà ó gbá Sunday Ìgbòho sẹ́yìn láti fi ọ̀gá àgbà ẹgbẹ́ onímọ́tò ìpínlẹ̀ Ọ̀yọ́ tẹ́lẹ̀ Alhaji Mukaila Lamidi ẹni tí ó gbajúmọ̀ sí auxiliary ó gbá Sunday Ìgbòho sẹ́yìn ó sì gbé auxiliary lé lórí bó tilẹ̀ jẹ́ pé auxiliary àti gómìnà Ṣèyí Mákindé náà tirẹ́là ti gba àárín wọn ṣùgbọ́n eléyìí gan ìlàgbọ́pọ̀ jẹ́ ìbẹ̀rẹ̀ ọ̀tá àti èdè àìyedè láàrin gómìnà Ṣèyí Mákindé àti Sunday Ìgbòho kó tó di pọ́n kọlù lé Sunday Ìgbòho lọ́gànjọ́ òru èyí táwọn ọmọlẹ́yìn ẹ̀ ń fẹ̀sùn kàn gómìnà Ṣèyí Mákindé pé kò sí bí àwọn agbófinró ṣe wá ṣiṣẹ́ ní ìpínlẹ̀ kan tí wọ́n ní jẹ́ kí gómìnà má mọ̀ àti pé ó yẹ kí gómìnà Ṣèyí Mákindé kó ta Sunday Ìgbòho lólobó lásìkò tó ń bọ̀ wá kọlù lé ẹ̀ lọ́gànjọ́ òru. ṣáwọn ní báyìí àwọn ọmọlẹ́yìn Sunday Ìgbòho wọn tó ti ń sọ̀rọ̀ burúkú sí gómìnà Ṣèyí Mákindé o eléyìí ló sì jẹ́ káwọn èèyàn máa wò pé kí ló tó ń ṣẹlẹ̀ kí ló tó ń fa ìjà láàrin àwọn méjèèjì. Ṣùgbọ́n ìwádìí tẹlifíṣàn Yorùbá Tòótọ́ fìdí ẹ̀ múlẹ̀ pé lórí ètò ààbò ìpínlẹ̀ Ọ̀yọ́ ohun gan ló ń dá wàhálà lẹ̀ láàrin Ṣèyí Mákindé àti Sunday Ìgbòho. A gbọ́ pé ẹ̀ṣọ́ ààbò ìrú ẹkùn tí Sunday Ìgbòho ṣẹ̀ṣẹ̀ dá sílẹ̀ èyí tó níjọba àpapọ̀ lábẹ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti fòǹtẹ̀ lù tó sì jẹ́ pé Sunday Ìgbòho ti ń polongo òbò fún Tinubu kiri eléyìí la gbọ́ pé kò dùn mọ́ Ṣèyí Mákindé nù nítorí pé ó ti rí Sunday Ìgbòho bí olóṣèlú àti ọmọ ẹgbẹ́ òṣèlú APC tí ò ṣe é fọkàntán fún ètò ààbò nítorí pé ó gbàgbọ́ wípé àwọn ẹ̀ṣọ́ ààbò ìlú ẹkùn yóò padà máa fi ṣiṣẹ́ fún àwọn olóṣèlú APC ní eléyìí la sì gbọ́ pé ó ń dá wàhálà sílẹ̀ láàrin wọn tí Ṣèyí Mákindé ò fẹ́ kí ìlú ẹkùn kó gbérí ní ìpínlẹ̀ Ọ̀yọ́ eléyìí gan níṣì ni ó jẹ́ kó máa di àríyànjiyàn láàrin àwọn méjèèjì lórí ìjàǹgbara láti gba àwọn akẹ́kọ̀ọ́ àti olùkọ́ táwọn afẹ̀míṣòfò jí lábúlé Yàwótà àti Ahoro Ẹ̀ṣẹ́lẹ̀ lábẹ́ ìjọba ìbílẹ̀ Oríire ní ìpínlẹ̀ Ọ̀yọ́ nítorí pé Sunday Ìgbòho òun fẹ̀sùn kan ìjọba Mákindé pé kò gbà òun láyè tó láti lọ ṣiṣẹ́ níbẹ̀. Gbogbo àlàyé tá a ṣe ni la gbọ́ pé òun fa ìkùnsínú àti èdè àìyedè láàrin wọn.